èló ló fẹ́ fún wa. ọ̀kẹ́ márùn-ún. ọ̀kẹ́ márùn-ún ó ti pọ̀ jù ẹ fún wa méjì. bẹ́ẹ̀ ni a ṣàlàyé kọ̀ọ̀kan. kò jù báwọn náà lọ. kí ni. wọ́n ti dé. ta ni. wọ́n tẹ́ wá bá náà ni. àwọn wo. àwọn tí mo pè é wá fún. ẹ̀jẹ̀ bó ti yá ṣe bí gbà pé. ẹ dúró. ẹ dúró. bàbá ìyá yẹn dàgbà ẹ̀dùn ní kí ni bẹ̀rẹ̀ mi ṣé ẹ dákun ṣé ẹ fi àwọn. bàbá ẹ ṣe sùúrù bàbá ẹ ṣe sùúrù nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìrántí sọ fún yín mo rò bí mo sọ fún yín ni àwọn tó bá wá sórí ilẹ̀ yìí tí ò ń ṣe fámìlì wa wọn ò lè fara re lọ. ẹgbẹ́ ìyá yìí ó bá mi wá gbẹ̀mí wa ni. ẹ̀rọ yìí ò jẹ́ mi jáde ẹ dákun tọrọ sọ ọgẹ́ ẹjọ́ sọ̀rọ̀ jẹ. iṣẹ́ tó báwo kì í ṣe mọ̀lẹ́bí lẹ fẹ́ wá pa wá sórí ilẹ̀. mo ìjọba iná lẹ́lẹ́ tójú òṣùwọ̀n. kò ní dáa fún òṣùwọ̀n.